Ẹ ǹlẹ́ ń bẹ̀ àwọn èèyàn wa, a kú àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí. Báwo ni nǹkan lọ́dọ̀ yín? Ìgbà yóò kú ní gbá wa dànù láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sí orí ètò àròkọ Àmọ̀kẹ́. Ẹ̀rí àwọn àgbàlagbà ló ní inú burúkú ògùn òṣì ló máa ń kó báyàn. Bẹ́ẹ̀ ni, inú burúkú ògùn òṣì ni. Àní inú burúkú ògùn òṣì ni àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀. Wo, mi ò ní gbà o, kí lẹ̀ ń bá mi sọ? Tí mi mo mọ nǹkan tí máa ṣe nínú mi, mi ò ní gbà. Tara yín lẹ̀ ń sọ yẹn, èmi ò tiẹ̀ lè gbàgbàkúgbà. Ó ti sún mi kò gírí báyìí, ó ti ṣe kinní kan. Àrùn tó ṣe fún mi yẹn, ó dùn mí gidigidi gan o. Ó dùn mí, bóyá ni mo lè dáríjì wá ń bí èèyàn mi. Ṣe sùúrù. Tinú mi ni màá ṣe, orí burúkú ló máa ń kó bá yan o. Àríró eléyìí rí kẹ̀dẹ̀ ní. Ẹ̀rù la fi ń dá bara wa. Kò sí ohun tó ṣẹ nìkan tí ò ṣẹ nìkan rí. Gbọ́, ṣe pẹ̀lẹ́, ìgbà pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya. Má fi ìwà líle rẹ kó bá ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ o. Nítorí ọ̀pá ta gbé léjìká, tẹ̀yìn lójú o. Má fi ìwà líle rẹ kó bá ọjọ́ ọ̀la ìwọ gan alára pàápàá. Àwọn ọmọ rẹ ni kó dúró. Nítorí ọmọ tá a bá tọ́ ló máa gbélé tá a kọ́ tà. Ìwọ tán bí dáadáa náà, ìwọ náà tún rẹ bí. Ọjọ́ ọ̀la rẹ ni kó dù. Bí yóò bá ìdèbí tó ń lọ, kì í nọsẹ̀. Ṣó ń gbọ́ mi? Inú burúkú ògùn òṣì ni o. Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Onírànú oníradàradà, kí ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Wò ó, yọ ẹ̀jẹ̀ ó lọ. Ìyà ní mú jẹ ni, àwọn gbóná ló sọ bẹ́ẹ̀. Ìyà ní fi ń jẹ ni. Ṣe sùúrù o. Kò sí ohun tó ṣẹ nìkan tí ò ṣẹ nìkan rí o. Mo wí tèmi o. Àmọ̀kẹ́ ló ń bá yín sọ̀rọ̀ o. Ìgbèyìmọ̀tú ni mí, ọmọ ojórú, ọmọ ajílẹ̀lẹ̀ ẹ̀ṣọ́, ọmọ fọjọ́ gbogbo dára bí egbin. Mo ní ó tún dìgbà kan náà o. Ire o.